ki soro bi ewe Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Elaboru elaboye. Hallelujah. Mo ki eyin niyan mi emi Dr. Modu Agba. Olorun obe Eledumare Oba ko ni fi oko kan wa sile. Ni ana mo so nipa ewe kan. Mo so nipa ewe taba ni ana. Ṣugbọn ni oni mo wa lati wa so Iwulo Ewe Agogogun. Agogogun mo ki mojuba ko da mojuba seda mojuba lowo Eledumare Oba to ni kokoro ayin lowo osijuba eyin agbalagba Eledumare Oba ni fi wa sile mi wa lati wa lo asiko pupo lori ise yi opolopo ewe agogogun ni mo wa so iwulo e loni tawon kan pe ni ogbori akuko taye to n pe ni aparigun na wọ́n sọ ìwúlò ẹ̀ fún yín ẹ má bá mi ká lọ báwo ni a ṣe ń lo ogbori àkùkọ fún àgbélépọ̀tá ẹ bá mi wá àwógógún ẹ bá mi wá ewé àwógógún 21 àrígiṣẹ́gi kan àtòrí ẹ̀lúlú kan ẹ jẹ́ ká ju papọ̀ mọ́ odidi àtàrí kan tábájọ́ ẹ jẹ́ ká fi ṣígbẹ́rẹ́ 21 sí àárín orí ẹlẹ́ẹ̀kejì bó la ṣe ń lò fún mẹ́jèlé tó bá tọ́ bá jẹ mẹ́jèlé tá ò pọ̀ padà ẹ jẹ́ ká lọ já egbòrí àkùkọ yìí kíní tí mo ń wà lórí ẹ̀ funfun tí mo ń kọ́ fún ẹ jẹ́ ká já ẹ jẹ́ ká mú lọ́wọ́ bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀ ha lẹ́ẹ̀mẹta ẹ jẹ́ ká jù sínú ìsásùn ẹ jẹ́ ká fi ọkọ̀ àtàrí kan sí ẹ já jó ẹ já fi ṣígbẹ́rẹ́ yípo ọrùn wa yípo tá bá jẹ mẹ́jèlé lẹ́sẹ̀kẹsẹ̀ láòpọ̀ ẹlẹ́ẹ̀kẹta fún ẹbí àwọn àgbà ẹ jẹ́ ká lọ wá ogbori ẹ jẹ́ ká lọ wá gbogbori àgbogbogun yìí fòfòfò orí ẹ jẹ́ ká wá 99 ẹ jẹ́ ká jó papọ̀ mọ́ olùdí àtàrí kan tá wá jó papọ̀ ẹ jẹ́ ká síngbẹ́rẹ́ mẹ́ta sí àyọ̀tán níbi igi àyọ̀tán níbi ẹ̀yìn rẹ̀ ẹ jẹ́ ká sí mẹ́rin níbi igi àyòsì ẹ jẹ́ ká sí mẹ́rin níbi ẹ̀yìn rẹ̀ níbi ẹ̀yìn níbi ẹ̀yìn apá níbi ẹ̀yìn rẹ̀ ẹ jẹ́ ká sí mẹ́ta síbẹ̀ ẹ jẹ́ ká fi ẹ̀bùn náà rà ẹbí àwọn àgbà tó dájú ni èyí tó tẹ̀lé yálà ní àwọn ọmọ tá ara rẹ̀ ń gbóná ọmọ tá ara rẹ̀ ń gbóná tí ò dára yá ọmọ bí ọmọ ẹwọ́n kẹ̀kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ọsẹ ẹ̀rọ yìí ọsẹ ẹ̀rọ ni ẹ jẹ́ ká lọ já ewé àgbogún yìí ẹ jẹ́ ká gun papọ̀ mọ́ ọsẹ ẹ jẹ́ ká fi okun pupa ẹ jẹ́ ká fi kó ẹ mọ́ jẹ́ ká lomi jẹ́ ká fi máa wí àwọn ọmọ wa pẹ̀lú àṣẹ lọ́wọ́ Eledumare ibà ni ìgbóná ni afáwọn ọmọ náà sílẹ̀ ẹ jẹ́ ká gba àjẹsára yìí àjẹsára gbogbo nǹkan lọ́la àjẹsára àwọn ní dókítà náà lájẹsára àjẹsára ìbílẹ̀ lèyí àjẹsára tá ò fi ní stroke ni ọ̀rọ̀pọ̀ àwọn àìsàn kankan cancer ni tá ò fi ní kankan nínú ẹ̀ ẹ jẹ́ ká gbà ẹ jẹ́ ká lọ mú ọ̀pọ̀lọpọ̀ borí àkùkọ pẹ̀lú ewé ẹ̀ níwọ̀nba ọkọ̀ mórìjì àtàrí kẹ jẹ́ ká jó ẹyẹ ká síngbẹ́rẹ́ mẹ́ta yípo oríkèríkè ara wa pẹ̀lú àṣẹ lọ́wọ́ Eledumare àṣan stroke ni o cancer ni o owó nǹkan wa kò ní mú wa láṣẹ Eledumare ìran yín náà ni Dr. Modu Agba ẹ mọ̀dọ̀ láì láìkì ẹ mọ̀dọ̀ láì ṣe àìṣe yìí Eledumare Oba ò ní fi wá sílẹ̀ ó tún dọ̀la ó dìgbà.